Ameeru Shuarai ni wọ́n fi mi jẹ fún gbogbo northern state nílé ní lóko. Ẹ bá mi jó ẹ bá mi yọ̀ ògo ti búyọ. Ameeru Shuarai ni wọ́n fi mi jẹ fún gbogbo northern state nílé ní lóko. Ẹ bá mi jó ẹ bá mi yọ̀ ògo ti búyọ. Ameeru Shuarai ni wọ́n fi mi jẹ fún gbogbo northern state nílé ní lóko. Ẹ bá mi jó ẹ bá mi yọ̀ ògo ti búyọ. Ameeru Shuarai ni wọ́n fi mi jẹ fún gbogbo northern state nílé ní lóko. Ẹ bá mi jó ẹ bá mi yọ̀ ògo ti búyọ. Iṣẹ́ mi tí mo yàn láàyò iṣẹ́ orin ni. Hábìtì tó di priority mi iṣẹ́ orin ni. Determination tó di profession mi iṣẹ́ orin ni. Èmi pẹ̀lú orin lájọ sùn lájọ ń jí. Ìyanu ti ṣẹlẹ̀ ògo ti búyọ. Ameeru Shuarai ni wọ́n fi mi jẹ fún gbogbo northern state nílé ní lóko. Ẹ bá mi jó ẹ bá mi yọ̀ ògo ti búyọ. Ta lórí bí Ọlọ́run lákọ́kọ́ iṣẹ́ mi. Má jẹ́ ń wáyé lásán ìyẹn ló sì kejì. Ẹ̀dá ò láròpin ìyẹn kọjá sísọ. Ó pa bí àtìfẹ́ mẹ́ta ìyẹn gbóná ìrùkù. Kún fàyà kùnù ni mo ṣe tán fún mi lóye. Àṣẹ Ọlọ́run ọba ló wọnú ayé mi. Ameeru Shuarai ni wọ́n fi mi jẹ fún gbogbo northern state nílé ní lóko. Ẹ bá mi jó ẹ bá mi yọ̀ ògo ti búyọ. Alhamdulillahi ọpẹ́ fọ́lọ́run. Fóore lọ́tún lọ́tún tó ń ṣe fún mi. Ọjọ́ yẹn ní bí àná tí mo gbé gbàṣẹ orin. Ọ̀pọ̀ igi ló ti jà afẹ́fẹ́ ti fẹ́ gidi. Mo dúpẹ́ fọ́lọ́run ọba tó gbé mi lékè. Ìyanu ti ń ṣẹlẹ̀ ògo ti búyọ láyé mi. Ameeru Shuarai ni wọ́n fi mi jẹ fún gbogbo northern state nílé ní lóko. Ẹ bá mi jó ẹ bá mi yọ̀ ògo ti búyọ. Débáyọ̀ entertainment ló fún mi lóye. Upman fine music gbogbo wọn fọwọ́ sí. Gbogbo ẹgbẹ́ Mobam ni wọ́n fọwọ́ sí. Eastman Northern Zone gbogbo wa fọwọ́ sí. Ẹgbẹ́ Fúnma Northern Zone gbogbo wọn fọwọ́ sí. Gbogbo ẹgbẹ́ Abdon ẹgbẹ́ onílù. Wọ́n ní tó bá jẹ́ ká kọrin oyè yìí tọ́ sí mi.